Àjọkẹ́ Adé ò mọ̀mọ́ kó dùn. Olúwakẹ́mi tí ń sọjọ́bí lónìí, mo pé òkú ọdún ó sì kó àṣeyẹ. Tèmídayọ̀ dákun mọ́ dágọ́jọgọ́jọ ní ọdún ẹ̀ lóde. Ọmọ màmí Kẹ́hìndé tí ń sọjọ́bí lónìí, mo ní kó gbó bí olúgbógbó tí ń gbó. Wà á gbó bí olúgbógbó tí ń gbó nílé ayé. Ikú òjijì ó wá nípa ọ, ìwọ ò wá ní báwọn kú ní rèwerè. Àtẹ̀pẹ́ báyìí láàjọ tẹ̀lé ìpẹ́ lọ́lọ́lọ́hùn ọba. Ẹ bá ń kádùn máradán o. Ọmọ wọn ní Ìjẹ̀bú Rẹ́mọ ni mò ń kó bẹ̀rẹ̀ fún lọ́wọ́ o. Òní ní sọ́jọ́bí rẹ̀ kò wá ní dọjọ́ ẹkún. Àṣeyísá mọ́dún mo lọ́dún ayọ̀, ọdún ire ọdún ìdùnnú lọ́mọ ṣe. Ọ̀ọ́ni sọ́dún bànújẹ́ lọ́lọ́hùn ọba. Iṣẹ́ rẹ̀ wá ní dojúró, wà á mọ̀ rí ṣe ni. Àìsàn oníkan ọlọ́hun ọba mi ò kú ní yọ lórí. Ǹlẹ́ arẹwà lóbìnrin èyí mẹ́nùgún adúmáàdán. Àpọ́nbépo rẹ̀ àmọ́ bí ọjọ́ àmọ́ bí òyìnbó. Mèbí wọlá dára mọ́ fi ti para ṣe. Ọmọ tó ṣe rùmúrùmú bọ́rọ́kọ́tọ̀ adúmáàdán. Arẹwà lóbìnrin ni ọmọ kan bí 1 mílíọ̀n ẹgbàágbèje olórí ọmọ níṣe. Àjọkẹ́ Adé ìwọ onírẹ̀lẹ̀ ó mọ̀ ga ni. Àrídùnnú rẹ̀ kò wá ní ìbànújẹ́ mọ́ lọ́wọ́. Tèmídayọ̀ Olúwakẹ́mi Mèdéwọlá àrídùnnú Àkànní akéwì àgbáyé. Mo kí ọ ní mẹ́sàn-án mẹ́wàá, mo kí ọ ní méje mẹ́jọ ni. Ọmọ wọn ní Ìjẹ̀bú Rẹ́mọ dákun mọ́ dágọ́jọgọ́jọ ní ọdún ẹ̀ lóde. Ìwọ onírẹ̀lẹ̀ ọmọ ga ni. Ikú wá ní fìlẹ̀ rẹ̀ ṣòde, àrùn wá ní fìlẹ̀ rẹ̀ ṣọ̀dẹ̀dẹ̀. Láṣẹ lè dùn márẹ̀ ọba. Wà á dàgbà wà dògbò, wà á bẹ́gbẹ́ pé wà á lálùjọ ni. Ò ní sunkún lórí ẹbí, bẹ́ẹ̀ ni ò ní sunkún lórí ara. Àwọn òbí rẹ̀ máa jèrè rẹ ni, ìwọ náà máa jèrè ara rẹ. Wọn ò kú ní mọ́sàárì rẹ, àjò ló wà á kéré oko délé. Ò ní parẹ́ ṣáájú, bẹ́ẹ̀ ni wọn ò ní rúkú rẹ̀ wálé. Láṣẹ lè dùn márẹ̀ ọba. Ìlọ́wádìí àwọn bàbá rẹ̀. Àjọkẹ́ járe o. Tèmídayọ̀ dákun jẹ́ ń bá ọ dénú gádé ní àwọn bàbá tí wọ́n gbé bí ọlọ́mọ gangan ni. Mèbí mẹ́ẹ̀bẹ́ fọ́kẹ́ kó ní Ìjẹ̀bú. Ìbàyín ní mẹ́gun ọ̀gbó Rẹ́mọ. Ìwọ lọ máa fi jú Jẹ̀bú tí ń fọkọ rẹ̀ jápé náà. Bó bá wù Jẹ̀bú àwẹ̀ ní tiẹ̀ ní wìnì. Bó bá wù Jẹ̀bú àwẹ̀ ní tiẹ̀ ní wìnìwìnì. Bó bá wá wù Jẹ̀bú afẹ́ ní tiẹ̀ tó kù ṣọdún Agẹmọ. Ǹlẹ́ ọmọ adúhùn má dé, ọmọ adúhùn mọ́ kò pẹ́ nìyẹ jẹ. Mèbí wọ́n lọ máa ládìyẹ òkùnkùn mọ̀gà. Ọmọ adìyẹ bá lókun omi lèlè ara. Arọ̀hòrokùn bẹ́ẹ̀ ni arọ̀hòrò adìyẹ. Ọmọ òsè ni ọ̀yọ̀yọ̀ ń yọ. Ọ̀yọ̀yọ̀ bá dákun mọ́yọ̀ mọ́, mọ́yọ̀ mọ́, mọ́yọ̀ mọ́. Ohun tí ń ṣe ni òkú lè pa ni. Ilé bàbá tí wọ́n gbé bí ọlọ́mọ gangan ni. Mèbí wọ́n lọ́mọ mo rẹ̀ ẹ̀ tọ́ wọ́n mọ̀ roko. Mo rọ́pò tán ẹyẹ sì ti lọ. Ìwọ lọ́mọ mo ní ṣù ń lé n ò lọ́bẹ̀. Ọ̀bẹ tí ń bẹ́ lẹ́hàn bàbá rẹ̀. Mèbí wọ́n lọ máa sàlẹ̀ jẹjẹ. Ọmọ sàlẹ̀ jẹjẹ bí ẹni tí ó rọ̀kùn rere. Bí ogun bí ọkọ ń bẹ ń lé. Ọgbọ̀n alẹ́ ń bẹ ń ta. Mèbí wọ́n lọ́mọ onígbò máma dé o. Ìwọ lọ́mọ onígbò máma wọ̀. Àjòjì tó bá wọ ìgboro yóò sì dẹni ẹbọra. Àjòjì tó bá wọ ìgboro yóò sì dẹni àtẹ̀mọ́lẹ̀. Mèbí wọ́n lọ́mọ ìhìnkùlé lọ́tà wá. Inú ilé la ṣe ní gbé. Ọmọ òde fìlàdé làkàì. Òǹbó pẹ́ títí òbí lágbó. Àmọ́ làkàì bàbá ńlá bàbá yín màmá níjẹ́ gbó. Láyéláyé Àjọkẹ́ Adé. Mèbí wọ́n lọ́mọ alágẹmọ mẹ́rìndínlógún. Ǹlẹ́ ọmọ alágẹmọ mo kí ọ o. Ọmọ olówó ìṣẹ̀ǹbáyé kówó dọ́là ó tó gbòde. Ìjẹ̀bú Rẹ́mọ nínáwó dọ́là kòyìnbó tó dé. Òyìnbó dé lówó ń pọ̀ sí ni. Mèbí nínú ilé àwọn bàbá rẹ̀ ni. Àjọkẹ́ mo ló kú ọdún. Tèmídayọ̀ mo ló sì kú àṣeyẹ ni. Olúwakẹ́mi ìwọ ò wá ní báwọn fọdún eléyìí ṣàṣemọ́.
lágbára lọ́wọ́ Ọlọ́run ọba. Ǹjẹ́ tán bá ní ta ní kọrin wíkí ọlá tẹ̀kan, mọ̀ pé Adésínà lèmi ń jẹ́. Habíbọ́lá ìtara ìfẹ́, Àkànní Akéwì, àgbáyé lórúkọ tèmi.